Kọ́lájọ àdúrà wọ́n gbà ó. Níta fi ló ń fún wa lè ní òwe tí èèyàn mọ̀ fi jọ ń bá rẹ̀ ní sọ̀rọ̀ tí èèyàn bá fẹ́ ṣe nǹkan tí ó wá tí ì ṣe. Òwe tó gba sùúrù pé ọ̀rọ̀ yìí ó gba sùúrù o, abuké tó fẹ́ gbà balẹ̀ arọ ọjọ́ ìdíkàjọ ní sùúrù. Gbogbo wa bá fẹ́ ṣe tí ó bá tí ì ṣe ẹ jẹ́ á fi sùúrù sí. Ọlọ́run Olódùmarè ni ó bá wa ṣe o. Òwe tá a fi ń fún rẹ̀ ní sùúrù òun la mú wálé ní o. Àdúrà wọ́n gbà ó. Ẹ má gbàgbé láti mọ like program mi mọ́ yín Àyànkúnlé Aníṣẹ́rẹ́ Kọ́lájọ. Ààrẹ àfìlúkọ́ ọmọlédè worldwide. Àdúrà wọ́n gbà ó. Ire o.